ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أدعوك فم الله وبا الله سبحانه وتعالى ترى الصلاة فم نبي محمد صلى الله عليه وسلم كي الله ولا الله كما بيب الوا وصحاب شي الله وارل شي الله وبا كما بونك لقوا لقوا تلبني ولا لا حول ولا قوة إلا بالله ني تسواجو لتري أبلتنا سورة الحجر أما تسواجو لتري آية 14 أعوذ بالله من الشيطان الرجيم ولو فتحنا عليهم بابا من السماء فظلوا فيه يعرجون اللهم صل على محمد صلى الله عليه وسلم لنتي وفي ري النبي لوكا لترى awon iwa ida awon isesi to buru jai ti awon kifiri ti won fi kan nabi olohun oba muhammad sallallahu alaihi wasallam olohun oba ni walau fatahna alaihim baba min as-sama olohun oba ni ta ba sile kan kan fun won ninu awon ilekun sana leyi ti awon malaika ti awon bere pe ibasipa awon malaika ba sokale pelu inshallah muhammad sallallahu alaihi wasallam ti won sin fi ijeri sori ntanabi fi pe awon soju ona olohun olohun ba gbagbo الله ولي ولو فتحنا عليهم بابا من السماء الله ni ta ba ja si pe to abashile kun kan fun won ninu awon ilekun sama ni fadhlu fihi yarjun Allah ni te won ri tun won ma se ni pe onikaloku won won da oju won ko sama sama na ni won ma wo tori pe sama ni o ti lanu la qalu inna ma sukkirat absaruna bal nahnu qawmun mashhun ola ni kan tun tun mo so lenu ara won lohun o na ni pe inna ma sukkirat absaruna اللهم وبات محمد صلى الله عليه وسلم تنقي واسي اوتي في اداكو اوتي في يوالوجو لا في وقت جمع سما كوكوكو لا في لبوجو وكالي بل نحن قوم مسحرون wọ́n á tún mọ ọsẹ lẹ́nu wọn lọ́hùn pé ìdán muhammad ó ti mú wa wọ́n tún fi ìròyìn asihiru
ìròyìn àsàsí wọ́n fi ìròyìn ṣẹlá muhammad sallallahu alayhi wa sallam bákan náà wọ́n tún fi ìròyìn tọ́lọ́wọ́n bá gbélé lọ́wọ́ bẹ́ẹ̀ sì ni nínú tí òrùdú fún mùsùlùmí ìdán kìí ṣe lára ń tẹ́sí ìsìláàmù tó ti wà lọ́bẹ̀ ìsìláàmù ṣe wá lójú kòkòrò kákúrò ń bẹ kódà àìkọ ta'allumu sihr kí ni ọkọ idán tó kọ àṣàsí lórí ara jẹmọ àdúnà àwọn afá kan ní nínú àwọn mọkùrìjú nílẹmílẹrì nínú àwọn tí wọn múyàn kúrò nínú ìsìláàmù ni kámátì wọ́n sọ pé ẹnu àwọn afá kó pé mọ ní àmìlà bíi sihr gbogbo ẹnikẹ́ni tó bá fi lè fi idán ṣiṣẹ́ ó mọ ó wá lò ó ó fi àṣàsí ó fi ṣe wà ó ń tọ̀ wọ́n láì sí méjì kì í ṣe ọmọlẹ́yìn muhammad sallallahu alayhi wa sallam eléyìí ṣùgbọ́n tí àwọn kẹfìrí tí wọ́n sọ náà wọn ni nàmà sókèrò ti àbùsọ̀rù náà ọmọ àti tẹ̀síkìr ò ní pé kátàkátà àìmọ́ tí yẹn ń ṣe wọ́n ti fi àìmọ́ ṣe wọ́n ti fi sínú ojú wa látara ìdán ولقد جعلنا في السماء بروجا وزيناها للناظرين الله ان ولا قدي الله ان لا يصير بين تدددو جعلنا في السماء بروجا والله وما ودما سما لارا سما ولي asana uduniya o náà ni sánmà ilé ayé tó bá ma tán pè bẹ́ẹ̀ bọ́ta nínú ilé rẹ kó bọ́ síta kó wá gbójú sókè èyí tó ń rí tó funfun bá láwọn ní sánmà ilé ayé nù ẹ̀tọ́ sí kúrúkúrú ọlọ́run ọlọ́run allah subhanahu wa ta'ala òun fi sínú sánmà ilé ayé burújà àwọn tá à ń pè ní alborooj ìtàn pè bẹ́ẹ̀ onẹ́ni anajum alkawaki àwọn ìràwọ̀ tó bá di lálẹ́ wọn náà bá gbójú sókè wọn náà rí bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ níbo ló tẹ̀ lórílẹ̀ lálẹ́ tó wá gbójú sókè tó ní ríràwọ̀ ó ríràwọ̀ ọlọ́run ọba lóhun fi ṣe yìí ni wazayyanahalinadiri òun fi ìràwọ̀ tí ń bẹ lókè sánmà ilé ayé òun fi ṣe nǹkan àríwò nǹkan ẹ̀ṣọ́ náà pè ní nǹkan àríwò tó dá sí pé alimandoru mandoru òun ni ìrírí sí tí máa ń gbọ́rọ̀ ẹni tí ó bá jẹ́ nǹkan táwọn èèyàn ó máa appreciate lára ẹni yóò bùkátà tàṣẹ́yẹ́nù kíyàn múra kó ṣẹ̀ṣọ́ lọ́nà bá allah subhanahu wa ta'ala ni yaba ni adam lọ́nà lẹ́yìn ọmọ adam kọ́ni anzalna ilaykum libasa yuwari sawhatikum lọ́nà láti sọ asokale tẹfuma bo iwo ara yin wari isa ati to tun jẹ alekun ẹṣọ bọmọ eniyan ba yọ mọndọru rẹ irisi rẹ ati mọ pe ọmọ eyan lele to si pe leyan to pe yo wọṣọ nigba ba rọmọ eniyan ni jama ko wa jade wọ gọ ni wowo àti mọ̀ pé mọ́ńdọ́rù rẹ̀ kò ṣe é rí kò ṣe é wo kí ló dé kí ló pé kò ṣe ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ tó jẹ́ ṣọ́ ọ̀ràn yẹn kò sí fún eléyìí mọ̀ túmọ̀ sí pé gbogbo ń tá a bá ti ń ṣe lẹ́ṣọ́ yóò mọ̀ bójú rí yóò mọ̀ wo àwọn èèyàn rí ọlọ́run bá fi ṣe sánmà ilé ayé ọlọ́run lòún ṣe lẹ́ṣọ́ pẹ̀lú àwọn ìràwọ̀ lẹ́nà
ko le ba le mo boju bi ka yen le ba le mo wo jama eleyi je ko fun wona to ba be ka wo yen ko won ri o le yen dada ma mura ma mo wo so to doti ma wo so egbin ma wo so awon aso ti isaso tawon yen wo le ni ni wo ti banu je o wo so dada o mura dada awon yo mo wo ni wo tudunu ni wo mo luabi jama sama le aye nikan o lati ma ri rawo o gba won sama yo ku ko si rawo be wala wala qad zayyana as-samaa ad-dunya bimasabih wala lo wala mo ba won si sama le aye won si loto te ya to si awon sama yo ku pelu kini oun se leso oun palaro o tun ni nkan ti ma tun attract your money ninu kini kan na ona ni bi masabi ona ni awon ti a mo npe ni irawo tori pe irawo atupa ni ya ma firina be ni bi a ba ni lori ile bori lori omi bori lori ofurufu nti e ma fi rinna ta npe ni navigator irawo je kan atara rawo e ko irawo ohun ni awon sailors awon atuko atuko oju omi ohun ni won ko aije be je mo bi e ba gbere Nigeria lo lo America yo mo bara re ni Indian tori gbogbo si titi lori omi abeyan gun balu o gbera nbi olohun lo saudi jama yo gan ni pe ohun tun pada si Nigeria na ni to pe ko si titi nbe amon ton lo mo ba Allah subhanahu wa ta'ala to fi se titi to fi se opopona o la won ara wa tan rin yen ni awon sailors awon pilots won a study rawo eleyi si ni yin ko saburu nbe ninu esin ninu awon ona meta tolohun toka wa ipe n tohun tori e da irawo si sama ile aye fun okanu olohun wa alamat wa bin najmi hum yahtadun olohun ni aye rawo mi nbe ati ti rawo mo fun yin ninu awon imona tawon yo fi ma mona e fi se onka onko ojo onko ose onka agba ẹ fi mọ ibi tẹ ti kúrò ibi tẹ ń lọ mana níyò láwọn apáde mi ti ní láwọn àwọn báyìí nísìnyí a òṣùpá kù kẹrin òṣùpá kù kẹrin gbogbo eléyìí ní ìlànà àwọn àmì tọ́nà fi sí sánmà ní yẹn ní sánmà lé ayé ẹlẹ́ẹ̀kejì nínú tọ́nà fi ìràwọ̀ ilé ayé tó torí ẹ̀ dá rojú ma lè ṣàyàfin kódé ìbáàlì máa jẹ́ òkú gbígbóná tí ó mọ jó lájò àjọpa àjọgbẹ̀mí àwọn tí a ń pè ní àwọn aṣayàtì ìran kan nínú àwọn àlùjọ̀nù ni wọ́n kúlò mùtàmárídìn mínàlì jíní fọwọ́ ṣètò gbogbo ẹni tó bá ti ń kẹ́yìn sófin ọlọ́run tó ti kọ òfin ọlọ́run ọba kalẹ̀ nínú àwọn àlùjọ̀nù la máa ń pè ní ṣètọ́rù ṣètọ́rù la máa ń burú àwọn ọba wọn àmọ́ àwọn tí wọ́n dẹ́mọlúwàbí ní tí wọ́n jẹ́lẹ́sìn nínú wọn nígbàgbọ́ òdodo nínú wọn àlùjọ̀nù ni wọn àmọ́ èyí tó bá ti gbẹ́rù gbọ́n rí tó kọ òfin ọlọ́run ọba kalẹ̀ ó ti dégé ní ṣètọ́rù ó ti tà ṣètọ́ náà ó ti tamarada alimutamarid ó gbẹrù gan rí ó kọ òfin ọlọ́run kalẹ̀ ọlọ́run bò jẹ́ kankan lọ́dọ̀ rẹ̀ bá a ṣe máa rí láàrin àwọn ènìyàn nínú ìran ọmọ ádámà bẹ́ẹ̀ náà ní bẹ láàrin àwọn àlùjọ̀nù nínú àwọn ìran ìbílẹ̀sù àwọn tàlùjọ̀nù ni la máa ń pè ṣe ìtọ́nù bá a bá rí wọn bẹ́ẹ̀ náà nínú àwọn ènìyàn kí láà máa pè wọ́n ṣèyítọ́ so ṣayatin aljinni o ń bẹ
شياطين الإنس ونبي إلي جلالك يجي طلب الله سبحانه وتعالى توفي إراوة سمى تفشي الله في صفوة للآيات التالي وحفظناها من كل شيطان رجيم ولا نوحفظناها ولا نيري سمى لأي أتنشو أدابو أفل جلالي لنبا كوكا kaburu maka ki mira maka min kulli shaytanir rajim la tawwa wa ash-shaytan shaytanul jin awon alojanu ti won je kefiri awon elebo awon losha awon oto olohun oto awon anabi olohun laarin won ar-rajim al-matrud ar-rahmatullah eni dolohun ba ti gbejina gbejina tefe tefe kuro ni bi anu re ati ikere na npe ni rajim en jo ko gba oriki yi n gbugbe won ede ede olohun o na ni iblis iblis ni won lo ko gba oriki yi araba allah subhanahu wa ta'ala ni wa idha qara'ta alquran fasta'id billah minash shaytanir rajim allah la yi muslimi nbe ba fe ka alquran kisi baba ka alquran tan nbe no awon afa no awon salaf fa idha qara'ta alquran odo titiye fa idha intahaytum min qira'ati alquran nbe ba ti pari tan e shi wa ni a'udhu billahi minash shaitanir rajim shugbe leyi ni mo ki fun to wa shafo ni ko mu to so wa ni fa idha qara'ta alquran Allah ni nbe ba fe ka idha imantum asim mustaqbal bo ba te ja si pe fi madi ni o tele bilar bo asmo se de tun asi file be fun mo e ba ti lo idha nje mo ale yere fi bi madi ni ama nbe ba tu ni lilo re e mo lo fun ti o ti waye ti o para waye sọlá ni wọn ìdá tọrọ àti alukur'an nígbà bá fẹ ka alukur'an tẹ bá fẹ ka nígbà ìdá ṣòro ìkún lílì kur'an ẹ múra àti ka anabi sallallahu alayhi wa sallam oní ìdá amẹna al-imamu fa'aminu nígbà wà mí ìdá amẹna al-kọ́ri fa'aminu fa iná ma wà fà kọ́ ta'aminu hu ta'amin al-mala'ika غفر له ما تقدم من ذنبه ان شاء الله محمد صلى الله عليه وسلم وني نيباتي امام تنكن لنير امنا اذا امنا نيبا تو با فسو امي تو غنو لي اينا غنو لي اجو وي دي لي تورن كني نينو اي اتيا تونا ẹni ìsọ àmì rẹ bá ṣe déédéé sísọ àmì àwọn mọ̀láyíkà ọlọ́run ó ṣàmójúkúrò àwọn àṣìṣe tó ti wáyé ó ṣàmójúkúrò ẹ̀ fún kìí ṣe pé nígbà tí mo ń bá ṣe àmì tán láìsí wá ṣe àmì yìí tiwa rárá tabaníká gbọ pé fàyídá bí kan náà fàyídá sọ pé fàyídá yẹn mọ à á lò fún gbà tá a bá parí iṣẹ́ ni eléyìí ò mú bá wọn nǹkan ó dàrú pọ̀ ọlọ́run ni yàgẹ̀lẹ̀ dínà amẹ́nu ọlọ́run lẹ́yìn mọ̀mí ni ìdá kúmtùm ilẹ̀ sọ́lá ìdá kúmtùm ilẹ̀ sọ́lá ọlọ́run lẹ́yìn mọ̀mí ni kí láwọ̀ bóòlù aṣọ wa tún ìhùn dẹ̀mọ́ ṣé ń gbà bá kínu tó látọ̀ wá ṣàlùwà lánìí àbíníkà tó ṣàlùwà látọ̀ wá kínu alhamdulilah nabi wa muhammad sallallahu alaihi wasallam tawaddu a ó ṣàlùwà lá ìdá kúlí sọ́láti ń bò fẹ́ kínu kìsí gbọ́dọ̀ bí kínú tán wáṣẹ wọn ṣàlùwàlà bẹ́ẹ̀ kọ́ ṣògbólóhùn ìdá ìtumá rẹ̀ òun ni pé wọn a máa lò ó pẹ̀lú fíìlì máàdì a sì máa tu ní tutù mọ̀dọ́rí fún tí ó ti ṣẹlẹ̀ ọlọ́ni wa fìdínáàgá ọlọ́ni aṣọ òun ọlọ́run lòun dá sámà ìkíníkèdè kẹtàkẹrin kẹfà kéde òun lòun sì dá ẹni tóun fi ṣe ẹ̀ṣọ́ sí sámàlé ayé ìràwọ̀ àlìkàwákì ànàjò
wọn náà bá lọ́wọ́ dá síbẹ̀ alburuj wọn náà ló dá dọ́lọ́ sì dá fún ìkan nínú àbáwọn nǹkan mẹ́ta ni alákọ̀ọ́kọ́ tẹ̀síínú lè sàmà ẹ̀ṣọ́ ló jẹ́ fún sàmà ẹ̀ṣọ́ ni tí wọ́n bá wọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ṣọ́ ni bó ṣe rí ènìyàn mọ́ ìmọ̀ tí àwọn ọmọ nìyẹn ṣe tápù látara rẹ̀ kékeré kọ́ látara rẹ̀ ìkànnù ẹlẹ́ẹ̀kejì rojú máa ń lè ṣèyàtì kó ibà lè máa jẹ́ òkò gbígbóná fún àwọn àlùjọ̀nú àlùjọ̀nú bú tí wọ́n kọ òfin ọlọ́run kalẹ̀ tí wọ́n fẹ́ máa jí ọ̀rọ̀ gbọ́ ní sánmà sánmà nì nínú sánmà ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta oní ẹni pẹ́lú allah subhanahu wa ta'ala ó fi ṣe àmì àwọn tó wà fún nù ẹni bá kú mẹ́lẹ̀ẹ́kẹ́ ni wọlé jama ohun tó òun yóò bọ kúrò nínú ìsìláàmù kí lẹ́lẹ́ẹ̀kẹ́ ni ẹ mọ̀ gbọ́dọ̀ lè fi mọ̀ ní burújí rẹ burújí mi burújí burújí kí ni ìtumọ̀ rẹ ìràwọ̀ burújí ẹ ti dé àsìkò burújí ti ẹ ni aliburújí ìràwọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ti sọ di nǹkan míì wọ́n gbára lé wọ́n gbára lé ìràwọ̀ wọ́n rí ìràwọ̀ gẹ́gẹ́ bí n tí ó níkápá láti sọ ìbànújọ́ ọmọ ènìyàn di ìdùnnú wọ́n gbára lé ní ìgbáralé pé ìràwọ̀ kọ̀ọ̀kan ló wà fọ́mọ ènìyàn kọ̀ọ̀kan tó bá wá níbẹ̀ bí ìlọsíwájú ò bá tó fọ́mọ nìyàn wọ́n á mọ wá ìràwọ̀ rẹ̀ kan ìràwọ̀ rẹ̀ ni wọ́n mọ wá pé kó tún àlámọ̀ rí ó tọ̀ mú ṣe gbogbo eléyìí jẹ́ máa amẹ́lú ṣìrìkìrì ìlànà ẹ̀bọ ní sọ́dọ̀ náà àìdán owó a gbọ́dọ̀ dánwò gbogbo àfáà tó ń tẹ tó ń lóra wọ̀ kì í ṣe mùsùlùmí kẹfẹ́rí ni wọ́n ẹni bá lo ìràwọ̀ tó lo ìràwọ̀ tó fi ń ṣe tí à ń pè ní òun fi fẹ́ mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la ó fẹ́ fi mọ kádàrá ó fẹ́ fi mọ kí ni àtúbọ̀ téèyàn ọmọ tá a bí wọ́n ní lọ wárawọ́ rẹ̀ ọmọ tá a fẹ́ sọ ló kọ wọ́n ní kí ni ìràwọ́ rẹ̀ ẹni tó fẹ́ rí ìrìn àjò wọ́n ní kí ni ìràwọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni téèyàn tó fẹ́ dáwọ́ léwò ṣíṣe wọ́n á ní kí ni ìràwọ́ ẹnìyẹn gbogbo eléyìí ẹbọ ni ẹbọ mùsùlùmí ò gbọ́dọ̀ débẹ̀ ká má ti sọ̀rọ̀ tó já àfáà bí yẹn bá ń lo ìràwọ̀ fún eléyìí tá a sọ yìí ó ń tàn ọ́n aṣọ ìsìláàmù ti bọ́ kúrò lára rẹ̀ bẹ́ẹ̀ ni bí ò fẹ́ bọ́ ọlọ́run ti bá bọ́ ọlọ́run ti bọ́ kúrò gbogbo ẹnikẹ́ni tó bá ń fi ìràwọ̀ tó ń lo ìràwọ̀ tó lóun fi mọ olóríire ẹ̀dá olóríire ẹ̀dá tó lóun fi mọ ọ̀la àwọn ènìyàn ó ń tàn ti kúrò nínú ìsìláàmù àwọn kan wọ̀nyí pàtàkì fún wa jama dáadáa ká kẹ́kọ̀ọ́ ká mọ̀ dáadáa ọlọ́run bá ní wàhafid náà ọlọ́run ní aṣọ sánmà ilé ayé yìí adáàbòbò mínkúnlé ṣètọ́ni rọ̀jì á jẹ́ kí àwọn ṣètọ́nù alimutamaridu tamarada alimurid ẹni tó ṣẹ́rí kúrò níbi òfin ọlọ́run ó kọ òfin ọlọ́run ọba kalẹ̀ kò gbọ́ ọlọ́run gbọ́ kò gbọ́ ní tọ́lọ́run fi ránà bí gbọ́ sọlọ́lọ́ ọ̀sẹ́lẹ́m nínú àwọn àlùjọ̀nú àbí nínú àwọn ènìyàn ṣètọ́ni ni ṣùgbọ́n àwọn àlùjọ̀nú àwọn eléyìí ni jama nínú ṣèṣe wọn nínú àwọn tí wọ́n kọ òfin ọlọ́run kalẹ̀ ni pé tọ́lọ́run ni wọ́n máa ṣe wọ́n sì tún fẹ́ máa ṣe ọlọ́run wàá fi ìràwọ̀ ṣe nǹkan gbóná fún wọn ìlàmánì sítárọ̀ kò sọ́mù fàtbàáwù ṣìhábù mùbín ọlọ́run ní ṣíṣọ́ aṣọ sánmà sánmà ilé ayé aṣọ
ajanu kan to je ni bi kan orayi wo be ama o bo se ri na ni yi awon kan ni yi yastariqu sam' kana pe be ona le bo pe ni eavesdropping ni ti won pe si ko fe te ti gbo ke se wo mo lu abi won pe o si won so oro ti won ni o wa si be ni ko gbo se be ni ko si nbe ama o teti kini ma teti gbo oro ti won pe si eh en ba si ba ni o ti istaraqo o ti eavesdrop o fi ti ko oro so ma le jenu Olorun ba Allah subhanahu wa ta'ala o fun won nigba laye ti pe lati asiko shaytanu gnadi pe iblis ju le ri won ko se bi won le fo lo e ma ma le ko Olorun ma ma fo kana ma fo won ni ye gbogbo sanma la ma le ka ma lo to de sanma keje a ma le ka nbe nbe Olorun fun awon alojonu na laye ni nipinle ni bere pese o se bi ta won mo le fo lo ara fi fo lo ka kiri ni ohun lo lori won ibilisu ashaytanir rajim lo fi lanfani lati ma be pelu awon malaika le yi to la lafia ninu oro ibilisu e se malaika e se malaku malaku ko bi adama se je baba babon babe babe niyan abul bashar bẹ́ẹ̀na ni ibilisu náà jẹ́ abulijin bẹ́ẹ̀ ni eré ṣe ń bẹ lára ọmọ ọmọ adama àtẹni ibi bẹ́ẹ̀na ni ń bẹ lára ọmọdọ́mọ ọmọ ibilisu náà tọ́ so wọ́n gbàláyé wà fún wọn dáadáa kan fún òkú ṣe wù wọ́n àmọ́ gbà nábì wa muhammad sallallahu alaihi wasallam ti wá dé ọlọ́run ti fi òtélé restriction ti wọ kò sáàyè ẹ kò sí ààyè ẹ bó ṣe wọlé kó mọ ó ti dé wọ ó ti dàrá hàn tọ nígbà pé nípìnlẹ̀ sì nìyí àti ẹni eré nínú wọn mùsùlùmí nínú wọn àti kẹfì nínú wọn náà nà máa fò káàkiri àwọn tó wá jẹ́ mùsùlùmí olódodo tí wọ́n gbọ́ ọ̀rọ̀ gbọ́ tí wọ́n nífẹ̀ẹ́ ńṣẹ́ lá muhammad sallallahu alaihi wasallam nínú àwọn àlùjọ̀nù àwọn ti fi ìgbésí ayé wọn má sorílẹ̀ ayé àti tí ń bẹ láàrin sánmà sílẹ̀ ìgbésí ayé wọn ò jù bá lọ àmọ́ tó ń ti bẹ́ẹ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn almutamaridun àwọn kẹfì nínú wọn àwọn ajígijàgà nínú wọn àwọn àgbákò nínú wọn nìyí àwọn sì máa ń ṣe orí kunkun láti máa fẹ́ wọnú sánmà lọ láti máa gbọ́rọ̀ wọ́n máa ń ṣe orí kunkun jama eleyo ni olorun wa fi yera wo o fi n ba won wi n fi ra wo o fi n ba won wi rujuma li shayati o le bali ma ba won wi o le bili ma ni ah e ta ba so ba ni je n ba na bi wa de olorun wa to da won ara won si sama ni rara ira won ti n be loke sama kana bi to de bo da pe ira won na ni omo eniyan study irawo nọmọ eniyan study wọn pe kini kan ni ilmu ataysir ilmu taysir òun ni ka study irawo léyìí tí ènìyàn àjò tá a fẹ́ rìn a fẹ́ travel lórí omi lórí òfurufú lórí ilẹ̀ àbí ka study irawo léyìí tá a fi mọ ìṣe sí àwọn atẹ́gùn gbogbo atẹ́gùn máa ń fẹ́ lọ gbogbo ni máa ń fẹ́ bọ̀ àríhù àjànúbí atẹ́gùn southern wind bóòlù ó ṣe rí ẹ̀rí shamali titi northern wind bóòlù ó ṣe rí kíyàn study ra ọ̀fẹ́lẹ̀ yìí jẹ̀mọ́ ó ti wà tipẹ́tipẹ́ ṣùgbọ́n ìmọ̀ àgbàlódé náà táàpù nínú rẹ̀ tólógbà tá a bá ti sọ yìí pé nígbà tí ipé ńgbà táwọn yẹn bẹ̀rẹ̀ sí study astrology níbàámu sí àwọn tán fi ń wo ọ̀nà kí wọ́n bá sọnù nígbà wọn bá ń rìn lórí odò lórí ilẹ̀ lórí omi lórí òkè kì í ṣe nígbà tí màá yín dé tọ́mọ ènìyàn mọ́
lọ́lọ́run yẹn ṣe wá dára wọ̀ yẹn rárá o ìràwọ̀ yẹn ti ń bẹ nígbà náà ti dáná bí wà á dámà àlẹ́yìn sọlá tó wọ sàrá kó mọ jẹ́ ẹ̀ṣọ́ fún sànmọ́lé ayé so ilmu tẹ̀síìrì ti wà tipẹ́tipẹ́ ilmu tẹ̀síìrì ǹdán pè bẹ́ẹ̀ kó lè yí wá dáadáa àwọn òyìnbó ṣe ọkọ̀ tá a fi ń rìn tó yàtọ̀ sí máa fẹsẹ̀ ni níjọ nìyí bíyìn ọba ti bí lọ ọyọ ẹsẹ ní ìrìn kò bá òkú lójú ọ̀nà tí ẹ tán nánu tọ àwọn ìmáwádé ìmá pé ó kéé ká ṣe ọkọ̀ jáde ìmá ṣíṣe ọkọ̀ náà pè ní ilmu tẹ̀síìrì ìmá fi wá kásà yárọ̀ kí nǹkan rọrùn fún wa tí ní àjò ó fi rọrùn máa ń pè bẹ́ẹ̀ lò so kìí ṣe ìmá ti sìn bẹ́ẹ̀ ni ó sì yàtọ̀ sí àwọn tí wọ́n ń stọ́dí ìràwọ̀ tán fi ń ṣe òkú ìdán tán fi ń ṣe síhìrù tán fi ń ṣe àṣàsí ó yàtọ̀ àwọn èèyàn ní yàtọ̀ tó wà láàrin méjì ni pé àkọ́kọ́ àwọn eléyìí ń gbà yí pé anujú àwọn ìràwọ̀ tẹ́ rí ni bí nafsiha mu'athiro ìràwọ̀ tẹ́ rí ni self influencer ni ó lágbára yẹn ni wípé ìràwọ̀ nìyí ó ní kápá àti sọ dúdú funfun di dúdú torí ẹ ni wọn fi máa pe ìràwọ̀ nígbà wọn bá nídìí ìrànlọ́wọ́ wọn ò pe àpòrúkọ ìràwọ̀ ni torí ẹ kí ni wàsíkà tọ́mọ lóúnjọ nìyí wọn ní ọjọ́ monday ọmọ tẹ bá bí monday orúkọ tẹ lè sọ lélẹ̀ ètò ẹbá bí tuesday tẹ lè sọ lélẹ̀ torí pé ọmọ tẹ bá bí monday ètò ẹbá bí jọ jimọ lára àwọn orúkọ ọmọ ọjọ jimọ ní sàyídì torí pé ìràwọ rẹ ọjọ jimọ ni jimọ jáde so wọn wà fi wọn wà wá alùbáríkà pé ìràwọ ni kó fún ọmọ ọjọ ní alùbáríkà débi pé ọmọ tó bá bí ń jọ jimá nìyí jẹmọ wọn ò lè mú orúkọ ọjọ monday kí wọn sọ eléyìí láìsí méjì ẹbọ ni láìsí méjì so àwọn tí wọn máa ń ṣerú bá nìyí àwọn gbà pé ìràwọ ní agbára ìràwọ ní kápá ìràwọ lágbára ìràwọ ní kápá àjọyún tí wá tàn wọn àjọyún tí wọn gbọ nǹkan fúnra ẹ nìyí òun gan ọ̀tá ló jẹ́ fún ìràwọ̀ òun yóò wá tàn wọ́n yóò wá sọ àwọn orúkọ àwọn nǹkan kan yóò wá fìtì sí ara àwọn ìràwọ̀ kọ̀ọ̀kan ó lè ní tẹ́ ẹ bá ń wá owó tẹ́ ẹ bá ń wá ọmọ tẹ́ ẹ bá ń wá àlàáfíà ìràwọ̀ kan ń bẹ tẹ́ lọ tẹ́ máa pè ẹ máa pè ẹ máa sa orúkọ rẹ̀ àbí ní tán bá ní kẹ́ ẹ ṣe nígbà kan lásìkò kan ẹ gbọ́dọ̀ ṣe torí pé tíráwọ̀ yẹn tó fẹ́ nìyẹn tí ń tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí tó fi ṣẹlẹ̀ sí yẹlẹ ní wa bísí ara rẹ ti ṣùgbọ́n yìí dáhùn pé ní ilmu tẹ̀síìrì yàtọ̀ kò sẹ́ni tí ò lè mọ kò sí tó pamọ́ ńbẹ kò sí tó pamọ́ ńbẹ ò ní gbé tọ́ láyé ìjọhún tí wọ́n ti máa la ọ̀nà lórílẹ̀ kí wọ́n la títì kí wọ́n la róòdù major road minor road federal road state road ìràwọ̀ làwọn yẹn máa ń wò kúrò kéé láti bí síbí níjọ tó o bá ti ń rìn ìràwọ̀ tó yẹ kó o dájú kọ títí tó fi débi tó ń lọ tó o bá ti rí ilé apá ọ̀tún rẹ mọ̀ pé o ti ń lọ lóòlù o ti ń lọ sí lóòlù eléyìí ni kò sẹ́gbọ́ kankan bẹ́ẹ̀ kò sẹ́gbọ́ kankan bẹ́ẹ̀ ilmu tẹ̀síìrì ni jẹ́mọ́ kò mú kankan wá lóbi lásìkò eléyìí ni jẹ́mọ́ ẹ̀ rí pé lásìkò sí navigator ni wọ́n ń lò navigator yẹn nìyí lára ẹ̀kọ́ tí ìràwọ̀ bí náà ni tó bá lo google bó atá lo google ìràwọ̀ navigator ni wọ́n máa navigate satellite ń bẹ lókè tí ó sọ fún pé báyìí bí nǹkan gbà eléyìí náà nìyí kìí ṣe mọ́ kọ̀kọ̀ òun lọ bí mo fẹ́ lọ láti ibà sọ yọ how many hours ó lè fún ẹ 4 hours tó bá sì múra ó lè lo 10 hours tó dọ̀yọ̀ lóògùn àgbẹ̀kọ̀ mọ́ kọ̀kọ̀ jẹ́mọ́ so àgbà náà bí wa muhammad sallallahu alaihi wa sallam ti dé lọ́lọ́run ọba ti bẹ́ gẹ̀lẹ́ kò sáàyè fún yín mọ́
kema gun sana lo ama won mo ta mo ri dun awon alojanu won ni ye won ni gbo won lo kilode tori pe ale mo ta mo ri du al ins iru awon yan bi ti won na awon eniyan ko fi won le so olori ibu o ma se olori ibu to bo lori re na se ma se olori re to ni al junudu al arwah junudu mujannadan me ba re nikan to po fo aba fa kan to fanankali to se kini kan ehn o npe arjanu ni o npe o fe be ise in jo si be si ni o bu o bukata ke yin na ni ko lo jare ba loke sama ko ni de be o opolopo won de be o a kan para lona na ni teti awa gbe ro banta banta herima herima kaka kan kan gbe lowo lono ma so pe ah won ni dibo nigeria won ni dibo se tan ba dibo gan won ni duruka koda kini kan lo wole kini kan lo ni wole le mo pe iro se shayatini onu abo mi ninu won ni yi to ba se ko nge tori oro kinki oro eyo kan dimu tori jipo o mo pe oro eyo kan ni ki to ko wa so yo kon fun olori ibu eyan to rohun ohun no wa fi rokun yo fi ro 60 kun awa de 61 awa gbele eyan lowo you just be out of 100 ti baba lawo aba fa to nte yepe abe to nlo tesuba abe ni body ko wure ko pere to lohun ni mo nipa kokoko gbogbo nkan to ba lohun si ohun riran ohun riran ohun riran ohun riran ohun riran boya kan ninu 100 ni o mo se ko wa do puro e da kun to ba ninu 100 ikan se o puro ni o percentage wo ni o is not even to up to 1% tori pe kan kan na ni wo ko mo boya ododo na biro ni eleyi ni tolorun ba so fun wa pe illa man istaraqa ayafi awon karambani ninu awon alojonu ta ko de shayatin ti won ma gbe sama lo fa atibahu shihab mubin ninu aya mi shihab thaqib thaqib to penetrate ye ki yan lu kan je o de keji na gbe ba won irawo ti to to ba mu bayi to ba balara bayi yóò sì lu dá sí méjì tó bá ti ṣe nǹkan ó ti parí tí ẹni ìrànwọ́ mọ̀ jábọ̀ lé tó ẹni pa ti rí ti pẹ́ kò sí tó fà á lára gbìyànjú àwọn afáàlù sunna ni torí pé bí àwọn afáà ò bá ti dákẹ́ tí ọ̀rọ̀ tawhidu dákẹ́ ọ̀rọ̀ imani kò dákẹ́ muharaba tu shirki wa ahlihi igbogun ti shiriku atawon ton se shiriku ti o ba ti dake jema awon shayatin ni o mo park eru won o travel like gba visa won mo kuro lawujo yin dede die laye john won ni kini kan be won pe lakuda ya ko ni se lai mo si to de pe ni gba ta so yi jema awon eniyan be ninu okukun biribiri okukun okukun biribiri won be nbe ọtọ làkúrẹ àyà ọtọ ní iwin iwin nínú gbó lóko ọtọ ní ìdímẹrẹ gbogbo àwọn eléyìí náà bẹ ní jọhún ìsírọmbẹ ìsírọmbẹ nílùú òkè àwọn tó bá já àwọn odi tí ò gbọrọ wọn ni kọ lọ wá iyán iyán iwin iyán iwin kan gbé fún kó jẹ tí ò gbọrọ iyán iwin ni ni pé iyán ti ẹgbẹ iwin inú igi ni mo ń gbé ẹ máa fẹ lé wọn kúrò nígbà míì ẹ lè bá yẹn tán gún tí wọn ti jẹ abéèkan jẹkù ẹ bá mẹ kódà nígbà míì lóru gan ni ẹ mọ gbọ pópa ẹ mọ gbọ tódó mọ dún nínú igi eléyìí ṣe rọṣẹlẹ àwárí dáadáa kódà ẹ rí àwọn àjẹkù adìẹ àjàládìẹ tí wọn ti jí ẹ bá nínú igi sùtọ́n wá rí yàn ni wọ́n ní kí o di kó jẹ́ gbogbo yẹn ní gbogbo sí ìròyìn but ẹ dákun tẹ bá lọ lókè ní sìn yín jẹ̀mọ́
aye go aye o gba won eyan mo de gbogbo yo wa gba won islam ti foka islam muslim ma foka si ni yi ko mo mu imani dani ko si ma foka si ni bi sunna ko mo tele imani ati sunna si ni yi popa lo je fa won alojanu bu popa lo je fe bo ibi kan be loyo eni ba gbo ya la fi daada won pe ni odo abujupa o do abujupa na podo ni o wa laani o saki mo ni ngba ta so yi oro igboru mo le ni ngba na be so gbowo loyo ngba na ni yi la lan ton ma fun won ni pe kon lo gba so lowo oku pa won oku mo wa foso ni godo won wa foso oku gbe dan so yi ajan na ni ke so oku e kan na bo da wa kan wa be so gbowo lo ba lo be lo ba gba so lo ku ba le bi ta so yo to lati ibe si alakija lo ba le o na lo so fun re o si nbe o lo ba le nba to de o le wole o be tile kun mo ri niyan mo ba gba so mi ba gba so mi o ba gba so mi o ara mo ti lajo re bi yen se lo gbogbo ele ta so yi awon alojan ni landara eh oku ti ba ti e oku ti wa barisaku in to ku da jogo o ko je oro ba ngba so mi mo eh ah olorun adupe o wallahi ile yoba dudu ile yoba o dudu samu samu wallahi kesi olaju we la fi laju islam lo la wa loju islam olaju we ke e bo to nbe la ni lodo awon ni we e bo me la si africa era mo e bo me la si africa e bo to nse nlu ebo odu africa lo ko da bi to yin bo tu buru de won tun wa africa won tun wa ko yin lo sha lo in te yin de to n deru be yin te n beru te le sumo oyinbo si won si gbe lodo won lo aimoye ere ni nkan bi alasi eko ni won da kan pada ni zimbabwe yes last year na na o se gidi won ton gbe lo won da pada ngba ti elizabeth ku won da pada sibe koloko ibo pelu ebo a jebo koloko ibo ju a de bi o sayin gbogbo ko jowo won na in ton na lodo ti won je mo oju africa lo so islam lo lo aloju wallah islam ni to e pe asa ti se le yoruba la fi ko mo ni la fi se iyawo la fi se gbogbo awon ileto awon alama ri wa ni jema ah la ilaha illallah nta so ko la mo so e bo san gidi ni le yoruba oju dudu but alhamdulillah ni islam se n goke ni la fi so fa won fa islam tanabi mo wa ni e fi lole e ma wo nte fe je e ma ba la ma ri ara yin je e fi lole e ma pa ti le yoruba papo mo ti islam ko jora won ko ye ko jora won o sa da duro islam da duro ajo abenu gongo da duro islam da duro e ma papo mele ti wa la fami ya fami afa ni o afa tawo yo lo ba pa fa dakun e dakun e dakun ani ka ba yin ni ke to wa sona ke dakun ke gba wa ni bo la se wa se bayi afa lo ti ma so yi pe e lo wa o mi ta fi we oku e lo wa wa subhanallah gbo le yi la na e bo ni aise jama akuda ye o si ma kò sí mọ ewin kò sí mọ kò sí mọ ọsàn yìí irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ kò sí mọ bẹ́ẹ̀ ni kò bá ń pọ̀ sàn yìí kan bẹ irọ́ bèbí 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 oní kíndàmọ́ tó yẹn náà ń lò nísìnyí torí gbogbo àwọn kan wọ̀nyí alùjọ́nù tẹ́ fẹ́ pẹ̀nsẹ̀ gan ó ti travel ó ti fi yín lẹ̀ ó ti migrate òun kan ti ṣe jíra kúrò nàìjíríà tó dẹ̀ bí wọ́n pé ìràwọ̀ yẹn nìyí níjọ́ ó kọ́ mọ̀ dáadáa kẹ́ wọ́n ń rí àwọn kọjá bọ̀ nísìnyí ọdún mẹ́ta olè mọ́ ìdíkọjá bọ̀
alhamdulillah eleyi lara mole sunna ni awujo wa leleyi ada pe fọlọrun olorun le ni ke ni ninu awon alejanu to ba se ban ni to ti fe lo ke sama lo mo je oro gbo fa atibahu shihabun mubin olorun ni oko gbona okuta to gbona yeni rawo to gbona lo olorun bo fi tele ti o si han والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل شيء موزون الآن والأرض والله بدو دا سما مدي توافي سما لأي توفي شوسي جماعة gẹ́wọ́ lọ ṣe ròyìn fún wa ọlọ́run ni ẹ̀dùn wọn gbọ́ wàlárdọ̀ ọlọ́run ni ẹ̀rí ilẹ̀ àlárdù ilẹ̀ mútà bá ti pè ní ilẹ̀ ilẹ̀ náà ni ṣe ríbi tó mi wà lára ilẹ̀ náà ni ọ̀sán ni ilẹ̀ ni gbogbo tó bá ti yàtọ̀ sí sánmà ilẹ̀ lókù ilẹ̀ ni bẹ́ẹ̀ bá ń sọ àpáta bẹ́ẹ̀ bá ń sọ òkè bá pàtàkì ṣe ga jù lẹ̀ lọ ilẹ̀ náà ni gbogbo tó bá ti fẹsẹ̀ lélẹ̀ ilẹ̀ náà ni sánmà àti ilẹ̀ ò pàdé bí sánmà bá pàdé papọ̀ pẹ̀lú lẹ̀ yóò dilẹ̀ sánmà dádúró ó dádúró ọlọ́run ni ẹ̀rí ilẹ̀ mọ̀dàdì náà hà ọlọ́run ni àmọ́dàrẹ̀ àfààǹká àtẹ lára ẹ̀rí táwọn àfáà mi máa ń wò pé ó ara sí pé ilẹ̀ ó dàbí kí ni firosh tó bá gbé ẹni ó kàn ná báyìí ó nàá lẹ̀ àwọn afá mi ní ilẹ̀ ó tẹ pẹrẹsẹ ni àwọn míì ní rárá ilẹ̀ tó bá tiẹ̀ tẹ pẹrẹsẹ ó tún rí roboto ó sì rọrùn kí nǹkan rí roboto kó tó rí kó tó tẹ pẹrẹsẹ tí nǹkan gbẹ́ngàn náà bá ṣe tóbi sí bẹ́ẹ̀ ni so yìnyín lọ́rọ̀ tó lékè dàháhà àdáhà nǹkan tó rí roboto ló ń jẹ́ bẹ́ẹ̀ ó wáyé roboto kò túmọ̀ sí pé yóò máa gbé iṣu tó lé pé mọ̀dádì náà há a spread ẹ̀ àmọ́ sì rí roboto ẹ dákun bọ́ọ̀lù roboto ẹyin ńkọ pẹrẹsẹ ẹyin ṣe pẹrẹsẹ roboto nàbí pẹrẹsẹ àwọn ìwé náà ní sáàkù bá over wa ṣé ti yé nǹkan lè sáàkù kó tó kú ní pẹrẹsẹ tó bá ti rí pẹrẹsẹ ni ó ti di kí ni wọ́n á pè ní over ṣé ti yé ká sọ pé ilẹ̀ ọlọ́run tẹ́ bá a ṣe máa tẹ níbi tébù ìṣeré kò lè lọ́tán ká sì ní roboto lásán náà lórí kò lè lọ́tán àfi ká sọ pé méjèèjì náà ni tókè méjèèjì náà lórí ilẹ̀ náà lóko hàn kiri ó rí roboto ó tún wá rí pẹrẹsẹ allahu akbar ó rí roboto ó tún rí pẹrẹsẹ ọlọ́run wà lárúbọ mọ̀dàdì náà ha ọlọ́run ni ẹ̀rí ilẹ̀ àtẹ̀ wà alkọ́ínà fi hàn rọ̀ wá sí ọlọ́run ni a wá fi àwọn ọ̀rọ̀ wá sí rọ́síà àsùkúrù àwọn òkè ńláńlá aljibáàlù àwọn àpáta hẹrìmọ̀ a wá fi dèmọ́lẹ̀ nínú àyà mi lítà mi dàbí kún kó mọ́ balẹ̀ máa yín lẹ́sẹ̀ ẹ̀rí torí pé ní ọ̀rọ̀ tó lálàáfíà bí ilẹ̀ ṣe tó ní jàmá ilẹ̀ ń bẹ lórí omi ni ilẹ̀ ó ń bẹ lórí omi ọlọ́run bá lóun fi àwọn òkè ńláńláńláńláńláńlá bí òkè sóbí òkè mọ̀pó òkè arẹrẹ òkè ẹlẹ́mọ̀ṣọ́ tí ń bẹ lọ́yọ̀ òkè everest tó tóbi jù láyé ọlọ́run lóun fi àwọn òkè ń ní òun fi délé mọ́lẹ̀ tó wà fún un kì í ṣe pé àwọn òkè yẹn ni ọlọ́run àbáwọn òkè ń ní àmọ̀ fún wọn jọsìn wà á ń bá ti nà fi hàn mí kúlì záwọ́jú mi kúlì ṣé ń mọ̀ ọ́sùn
ọlọ́run ní bákan náà wà ń bá tìǹà òun ọlọ́run tún wá fi lọ́lẹ̀ nínú ilẹ̀ òun gbìn fún wa fáfàní wa nǹkú lè ṣe in nínú gbogbo ta bùkátà sí ta fẹ́ nínú jíjẹ nínú mímu nínú gbogbo alámọ̀ mozun ní òsùnwọ̀n bí kọ́dàrí mi ní òsùnwọ̀n ní ààlà jẹ̀mọ́ ìṣàlá tẹ̀síwájú ọ̀la níbi yáyà yìí agbára ọlọ́run ìdádánù dúró báyìí wàsálà ọlọ́run lọ́sẹ̀ ìdá muhammad wa ala alihi wa sahbihi wa sallama assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.